Lẹ́fítíkù orí 10 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 20. Àti Nádàbù àti Ábíhù, àwọn ọmọ Áárónì, olúkúlùkù wọn mú àwo tùràrí rẹ̀, wọ́n sì fi iná sínú wọn, wọ́n sì fi tùràrí sórí wọn, wọ́n sì mú àjèjì iná wá síwájú Olúwa tí òun kò fi àṣẹ fún wọn. Iná sì ti ọ̀dọ̀ Olúwa jáde, ó sì run wọ́n, wọ́n sì kú níwájú Olúwa. Nígbà náà ni Mósè wí fún Áárónì pé, èyí ni Olúwa wí pé, a ó yà mí sí mímọ́ nínú àwọn tí ń súnmọ́ mi, àti níwájú àwọn ènìyàn gbogbo ni a ó yìn mí ní ògo. Áárónì sì dákẹ́. Mósè sì pè Mísáélì àti Ésáfánì, àwọn ọmọ Úsíélì arákùnrin Áárónì, ó sì wí fún wọn pé, ẹ súnmọ́ ìhín, ẹ gbé àwọn arákùnrin yín kúrò níwájú ibi mímọ́ jáde sẹ́yìn ibùdó. Bẹ́ẹ̀ ni wọ́n súnmọ́ ibẹ̀, wọ́n sì gbé ti àwọn ti ẹ̀wù wọn jáde sẹ́yìn ibùdó bí Mósè ti wí. Mósè sì ti wí fún Áárónì àti fún Eleasari àti fún Itamari, àwọn ọmọ rẹ̀ pé, ẹ má ṣe ṣí ìbòrí yín, bẹ́ẹ̀ ni kí ẹ má sì ṣe fa aṣọ yín ya, kí ẹ̀yin kí ó má bàa kú, àti kí ìbínú kí ó má bàa wá sórí gbogbo ìjọ, ṣùgbọ́n kí àwọn arákùnrin yín gbogbo ilé Ísírẹ́lì kí ó sọkún ìjóná tí Olúwa ṣe yìí. Kí ẹ̀yin kí ó má bàa sì ṣe jáde kúrò láti ibi ẹnu ọ̀nà àgọ́ àjọ, kí ẹ̀yin kí ó má bàa kú, nítorí pé òróró ìtasórí Olúwa ń bẹ lára yín. Wọ́n sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè. Olúwa sì sọ fún Áárónì pé, má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, ìwọ tàbí àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ, nígbà tí ẹ̀yin bá wọ inú àgọ́ àjọ lọ, kí ẹ̀yin kí ó má bàa kú. Ìlànà ni títí láé ní ìran yín, kí ẹ̀yin kí ó lè máa fi ìyàtọ̀ sáàárín mímọ́ àti àìmọ́, àti sáàárín èérí àti àìlérí, àti kí ẹ̀yin kí ó lè máa kọ́ àwọn ọmọ Ísírẹ́lì ní gbogbo ìlànà tí Olúwa ti sọ fún wọn láti ọwọ́ Mósè wá. Mósè sì wí fún Áárónì àti fún Eleasari àti fún Itamari, àwọn ọmọ rẹ̀ tí ó kù pé, ẹ mú ẹbọ ohun jíjẹ tí ó kù nínú ẹbọ Olúwa tí a fi iná ṣe, kí ẹ sì jẹ ẹ́ láì ní ìwúkàrà lẹ́bàá pẹpẹ, nítorí pé mímọ́ jùlọ ni. Kí ẹ̀yin kí ó sì jẹ ẹ́ ní ibi mímọ́, nítorí pé ìpín tìrẹ àti ìpín àwọn ọmọ rẹ ni nínú ẹbọ Olúwa tí a fi iná ṣe, nítorí pé bẹ́ẹ̀ li a fi àṣẹ fún mi. Àti igẹ̀ fífí àti itan àgbésọ sókè ni kí ẹ̀yin kí ó jẹ ní ibi mímọ́ kan, ìwọ àti àwọn ọmọkùnrin rẹ àti àwọn ọmọbìnrin rẹ pẹ̀lú rẹ, nítorí pé ìpín tìrẹ ni àti ìpín àwọn ọmọ rẹ tí a fi fún yín nínú ẹbọ àlàáfíà àwọn ọmọ Ísírẹ́lì. Itan àgbésọsókè àti igẹ̀ fífí ni kí wọn kí ó máa mú wá pẹ̀lú ẹbọ tí a fi iná ṣe ti ọ̀rá láti fi fún ẹbọ fífí níwájú Olúwa, yóò sì máa jẹ́ tìrẹ àti ti àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ nípa ìlànà títí láé bí Olúwa ti fi àṣẹ lélẹ̀. Mósè sì fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá ewúrẹ́ ẹbọ ẹ̀ṣẹ̀ nì, sì kíyèsí, a sì sún. Ó sì bínú sí Eleasari àti Itamari, àwọn ọmọ Áárónì tí ó kù, wípé, nítorí kí ni ẹ̀yin kò ṣe jẹ ẹbọ ẹ̀ṣẹ̀ náà níbi mímọ́? Nítorí pé mímọ́ jùlọ ni a sì ti fi fún yín láti rú ẹbọ ẹ̀ṣẹ̀ ìjọ ènìyàn, láti ṣètùtù fún wọn níwájú Olúwa. Kíyèsí, a kò mú ẹ̀jẹ̀ rẹ̀ wá sínú ibi mímọ́, ẹ̀yin ìbá ti jẹ nítòótọ́ ní ibi mímọ́ bí mo ti pàṣẹ. Áárónì sì wí fún Mósè pé, kíyèsí, ní òní ni wọ́n rú ẹbọ ẹ̀ṣẹ̀ wọn àti ẹbọ sísun wọn níwájú Olúwa. Irú nǹkan wọ̀nyí yóò sì ṣubú lù mí, èmi ìbá sì ti jẹ ẹbọ ẹ̀ṣẹ̀ ní òní, ó hà lè dára ní ojú Olúwa. Nígbà tí Mósè gbọ́ èyí, inú rẹ̀ sì tutù.